ta ni ó gan. ẹ jẹ́ wékẹ́wé mẹ́ta sọ́wọ́ ọ̀tún. àǹjọ̀nú ni ó ní àbẹ́yàn. ilé ìsọ ni mí bó bá gbìyànjú àti jẹ mí bó ṣe lè jẹ wá kàkàkàlẹ̀ ni ó kà ọ́. pọ́npọ́n bẹ́ẹ̀ ni ọwọ́ agunlé àkọ́bọ̀ gògò bẹ́ẹ̀ ni ògbésẹ̀. apá kan asọ̀kan. àbí ìwọ mọ̀ pé iṣẹ́ òbí ni ó bí ọ abèrè ó sì bèrè wo. afẹ́fẹ́ o àrá o ìdí o. káwa ní kí ni ń jẹ́ pẹ̀lú oníjà yàrá náà àwọn ọ̀gbẹ́ orílẹ̀ yìí. lójú ọgbẹ́ lójú ọgbẹ́ jẹ́ fọ́bẹ̀rẹ̀ fún ààrẹ wò kó o tó fi gẹ́lò míì. àyínrín ti dú àlàó lọ́rùn o. ó sì ní kí n wọ̀ ìdí rẹ̀. sẹ́rí ń gbòòkú sẹ̀ẹ̀ báyìí tẹ́jà tàṣà tó kì í mọ̀ sàn báyìí ní gbogbo ẹ̀tàn ló tó sọ lẹ̀. ó ti bu yèèpẹ̀ lójúde àwọn àgbàlagbà ó sì di dandan kó o dá a padà. ẹ tún ò ní sanra kó bòrò ẹ̀ mọ́lẹ̀ yóò máa kú díẹ̀ ni. wọ́n pe oníkun àmọ̀ òun pọ́n tọwọ́ rẹ̀ dálẹ̀ nígbà tí wọ́n pe oníwàmọ̀gún ayé ní gbé jẹ ayé ní gbé mu nígbà tí ó sùn òun náà tún pọ́n tọwọ́ rẹ̀ lẹ̀. ẹ mú wá èmi àyànràn náà mo fẹ́ tíṣe Elédùmarè. ìṣe Elédùmarè. ọba jọlẹ́jẹ ọba jọlẹ́jẹ ẹni tàdé sórí ẹsìn tó ń sọ pàgọ́ lùkẹ́lùkẹ́ tó bá jóun ló rẹ̀ sí ń kọ́ báwo ni yóò ti ṣe. ọba jọlẹ́jẹ ọba jọlẹ́jẹ ẹni tàdé sórí ẹsìn tó ń sọ pàgọ́ lùkẹ́lùkẹ́ tó bá jóun ló rẹ̀ sí ń kọ́ báwo ni yóò ti ṣe. olódùn tó bá lè yíwọ́lá akẹ́sí dákun táwa lóhùn nínú àjíjẹ mọ́rọ̀. àṣekó sọ́ba tí ó dára ìjòyè yẹn bẹ̀rù ìjòyè yẹn bẹ̀rù. tí wọ́n fi pété fi ṣètùtù fórí ṣeré àpèrè yìí nù. ìyún ni ẹ mọ̀ sọ̀rọ̀ ọmọ òye yìí tó ṣe gbèsè ó mọ̀ pẹ́ ń bẹ́ o ó pẹ́ o. ẹ wo ẹ̀yin olóyè yóò lò tó ọdún mélòó kó tó di kó jáde láyé. bí ìbá ní sí i kà rárá yóò mọ̀ lò tó òṣùpá méjì. ọpẹ́ kódò ó pẹ́ bí mo pẹ́ ti ń pẹ́ gan ló ti pẹ́. bẹ́ẹ̀ni. ẹ̀yin náà wá kan náà àwọn ọmọ tí yẹn fà wọ́n sí rí oyè àwọn òjòyè kankan mọ́. ìyálóde àti gbogbo olúmọye gbogbo sẹ́ẹ̀rí ti sọ fún yín ni pé ọ̀kan nínú yín tó bá tún ránṣẹ́ pèdílé mi àbí tó pèdílé adékiní kan tẹ́ ẹ bá tún pè wá sórí àpèrè yìí nítorí yín bá rí ẹ faramọ́ ni. kò lè tó bá àwọn ẹ̀gbọ́n mi ẹ wọ èèyàn lóye ẹ má kà mí mọ́ ọmọ ọba o mi ò sọ ọmọ ọba mọ́ Ògúnmọ́lá mi lèmi ò mọ̀ jẹ́ mi ò sọ ọmọ ọba mọ́ ẹ mọ́ pè mí mọ́. ọ̀rọ̀ yóò wá le tó báyìí àbí. ọpọlọ yín ti gbọ̀n kó lé olórí ibú ọwọ́ ara yín ẹ sáyìn òbí mọ. ẹ wo n tó kankan o kí ni nǹkan tó kàn tá a sí kí ló kàn tá a sí. èmi ò mọ tá a ṣe o bóyá ká ṣe adifala o. kápá adifala dókù tá a sí náà nù. adifala àwa aláǹsẹ̀ pé etí rí tí àbàtà rẹ wá ta kété bẹ́ẹ̀ ni tí òbóró tán. irú ọ̀rọ̀ wo ni bíi tìbò adifala ń sọ fẹ́ sọ pọ́rọ̀ lu iyọ̀ kan. wọ́n jẹ́ sọ pọ́rọ̀ lu iyọ̀ kan mi. ọ̀rọ̀ tí ń sọ gọ́fà ní sọ̀dúrú ìtọ́ bá ti dé bá ọlọ́ya gbogbo ọlọ́ya ní í ṣe wọn ò ta kété. èmi náà ń gbé àwọn ìgbésẹ̀ kan lábẹ́lẹ̀ mo sì mọ̀ pé dúdùn lọ́sọ̀ọ́sọ. káre sọ mọ̀ pé bórí àpẹẹrẹ yìí bó ti ṣòfò kò dáa gbogbo àwọn ọmọ òye náà sì mórí bọ́rọ̀ tán mórí bọ́rọ̀ yìí nítorí bá mọ̀ pa lè ṣiṣẹ́ lásìkò ọjọ́ tó lọ. wọ́n sì mọ̀ báyìí láàrẹ̀ mọ́ òye àgbà. àìlọ́ba nípò yẹ wá nílùú tí ò léwé lórí ó ṣàfẹ́kù bògì. ẹ̀yin olóyè lórí ọ̀rọ̀ yìí mo ti gbé gbèsè lórí rẹ̀ mo ti gbé fàjẹlẹ̀ ifá sì ti fọre ifá pé mo yọ́kẹ́lẹ́ mo tẹ́rí gbadé
mo rìn gbẹ̀rẹ̀ mo fèjì gbàlẹ̀kẹ̀ sọ́run mo fa ìmọ̀kàn bá wọn dórí ìtẹ́ orí tí ó jọba inú agogo dẹni ti wà ẹ wo ifá tọ́ka sí ní tá a ṣe bẹ́ẹ̀ ni ifá wí pé kí ni ifá wí eléyìí tó ń ṣe yìí èmi ò fara mọ́ o. ní sùúrù. ifá ní pé ìtàn tí wọ́n bá ní àṣẹ ni. ẹ farabalẹ̀. ifá ní pé a ránṣẹ́ sí adífálà lù mí ni ẹ̀yin òun lágbè wà nù lùwà tí ó wà bá wa dífá bẹ́ẹ̀ ni lọ́ba tán. èé sèyàn kí ló dé tó kéré nínú owó ilé tó dàgbà níbi ọkà sàrà nígbà tó ti gbé bàjẹ́rẹ̀ láti yọjọ́ yìí kí ló dé tó wá bùn wá gbọ́ pé kẹ́yìn kan tàṣe ni. ẹ kó ló ti fẹ́ kọ́ bùn yín gan. ẹ̀yin olóyè àìṣe bí ọmọdé ní ẹni máa ń ṣèyàn èwo ni ká sọ pé àgbà ń ṣèyàn ẹ ti rí pẹ́lẹ́ yóò kọjú òṣùwọ̀n nípò rẹ̀. wábù ẹ̀yin olóyè ẹ bù omi gbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu. bẹ́ẹ̀ náà ni ọwọ́ ò gbọdọ̀ pẹ́ sàkékè. oúnjẹ ẹjẹ ìrìnàṣẹ́ sí. ẹ jẹ́ ta kọ́mọ́kọ́mọ́ sọ̀rọ̀ ìwọ mọ̀ pé àìlárẹ̀ mú ìjàgbá. bẹ́ẹ̀ sì ni igi tí ò léwé lórí ó ń sàfẹ́kù bògì. ọ̀rọ̀ lẹ́sọ ọ̀rọ̀ lẹ́sọ ọ̀rọ̀ lẹ́sọ. ránṣẹ́ ní tẹ́ ẹ bá ní ọ wá. ó wá ká mọ dáàsì. ọjà kò burú wọn ránṣẹ́ sí yóò sì kàn án lára láàfin. ó yá. ẹ̀yin awo àwa la ránṣẹ́ pé o ẹ̀yin olódùmarè ó wà pẹ̀lú rẹ̀ ẹ̀yin fáwọ̀tún tí ẹ ṣe ọ̀hún mélòó sì ní fìyà jẹ ọ wòmí wò wọ́n ní àpọ́nlé òsì fún gbájí ò lọ́mọ rí fọ́ba tí ò lólórí àpọ́nlé kan ò sì sí fún lu ajíjẹmóró tí ò lọ́ba ẹ̀yìn dínì tá a fi ránṣẹ́ gbé òkókó wá bá a dífá ká lè mẹni tó tọ́ sórí àpèrè yìí ẹ̀yin dákun. bólóńgbè ní bá gún àjà ojú àtólé ojú àtókò ẹ̀ làwòrì. ifá ní kí yín ó ní ṣe yín pẹ̀lẹ́. ẹ wá gbọ́n tí fá wí ó ní kí ìlú yìí ó tó lè tùbà kó tó lè tùṣẹ́ ẹ̀yin olóyè ẹ ò máa jọba láàrin ara yín fún ọjọ́ méje méje ẹni tí ifá sì kọ́kọ́ mú òun ni adífálà. abo dúró náà ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o ẹni tá a ránṣẹ́ pé ọ̀nì kókó bá wa dífá ká lè mọ̀ ètùtù tá a ṣe tá a fi yan ọmọye èrò tí wọ́n ní pé káwọn olóyè náà jọba láàrin ara wa ìran ọmọ èyí jọba òye ní ìran tí wọ́n ń jẹ. àbí o ọ tiẹ̀ wá mọ tó wá dùn mí ni àti ẹ̀gbọ́tàwọ̀ olóyè tá a súnmọ́ ba súnmọ́ adífálà tó yẹ pé kò wá ààfin rí kò mọ bó ṣe ń ṣe nípò ọba kò wọ́n bó tọ́ sí kò jẹ́ ìyẹn lọ́ba gan ó tún wá lóhùn náà ó tún jọba òun ló tún àkọ́kọ́ jọba lé wa lérí. ṣèbí ìka tó bá tiẹ̀ tọ́ báyìí lèèyàn fi ń ro mú. àbí o ẹ mọ̀ gbà mí. tẹ́ ẹ̀ bá pé fá ń parọ́ tẹ́ ẹ̀ sì pé fá lékè ntí fá rí òun ni fá sọ̀hún bẹ́ẹ̀ bá sì tẹ̀lé eku ò ní ké bí eku ẹyẹ ò ní ké bí ẹyẹ kọ́dọ̀ mi ìbánà ẹ gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ni. bẹ́ẹ̀ni. èdè tí wọ́n wá tójú ẹni sàmẹ́sẹ̀ká ní tó fi yé wa ni pé gbogbo àwọn olóyè kọ̀ọ̀kan gbọdọ̀ mọ́ ìjọba ọjọ́ méje méje pàápàá jùlọ adífọ́lá ní kòkó ìjọba dákun láyé tọ́jọ́ méje bá wá pé bóò láti mẹni tó bá kàn. ẹni tẹ́ fi mẹni tó bá kàn á tún padà wá nílùú yìí láti tún wá gbé fàjẹlẹ̀. ajẹ́pọ̀ ò ti mọ sí ẹ̀rẹ́ sẹ́nu tí ọjọ́ bá ti pé mọ̀jà mọ̀ ké sí ọ. ọ̀dà bá a kílé o. ó ṣeun. táwa ní kò séèyàn láti ní kí wàá dípálà àgbà ló tó rò lọ ọba ló dé ní nípo wọn mọ̀ pálágbára la dípálà kan tó ní kó wá gbé wá nù àti kí láti jẹta láyé ti dá ètò ọdún tó ń mú ìlú wa yìí ọba wo ni wọ́n rí tọ́jẹ́ rí tọpẹ́ lérí àpò. ṣé ká wá sọ fún fáń parọ́ ni àbọ̀rún mi là ń ṣe. ifá kan kò parọ́ o ọ̀rọ̀ mi lò sì ṣe kébélédù àti kọtí àánú ọ̀rẹ́ mi àti pẹ́jú ọmọ bá mi. olódùn tó bá lè yíwọ́lá akẹ́sídàkùn táwa lóhùn nínú àjíjẹ. ìṣẹ̀lẹ̀ ni ó gbé wọn dé ta o ìyàwó ẹlẹ́jọ́ ìyá yẹn bá gbẹ́mu ẹ fún mi lẹ́nu. ó ti wá gbẹ́mu fún. ògidì lẹ́mu yìí tó lè kó lógbó ọ̀ adẹ́kọ̀ ẹ̀yìn bá a ṣe mẹ́mu yìí. arákùnrin ẹ̀yin ọ wá lè wá mọ fi tiẹ̀ kọ wá mọ fi da tiwa láàmú yà yín. arákùnrin ṣé ìwọ wò
ẹ wá sáyé tí wọ́n á ṣe tèmi ní o fún di eléyìí ogún sọ̀tọ̀tọ̀ òun kálukú gbájúmọ́ rẹ̀. ọ̀rọ̀ rẹ̀ ò jọ mí lójú. alágbóni ẹ bá ti àlọ́ tá fún ẹ ṣáàtì. yagi lọ́gbà gbajúmọ̀ ẹlẹ́mu. Elédùà ṣeun. Ajẹ́wà. Kábíyèsí, àsìkò yìí ó tù á lára. Ìyá ìyá ẹlẹ́mu ẹ̀sìn náà wò ó ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn ni. Ìlú wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rójú ẹ̀yìn ni èèyàn lọ́lùdùmarì ló bá ṣe ẹ̀yìn ẹ̀wùdù kábíyèsí. Ìjọba ẹ̀dá gbogbo ojú ìlú ó ti máa rí nínú bá di rí lóbi ó. Kábíyèsí ọ̀gbàrì ẹ̀yìn jẹ́ ẹ̀wò ká dúpẹ́ lọ́wọ́ ẹni tá a ṣòro tó mèrè ká sì dúpẹ́ lọ́wọ́ sábà tó lè lò àwọn ẹni gbogbo ẹ̀ lọ́wọ́ Elédùà nìkan ọlọ́pẹ́ tó sì kù báwo ẹ máa gbádùn lọ kábíyèsí àdúpẹ́ lọ́wọ́ kábíyèsí ẹ̀ fà kiri ẹ̀yà ọmọ òbí àdìsẹ́lẹ̀ ẹ̀mú kọ́ ọdún bò ní fún gbàdé. ọ̀dà ẹgbẹ́ ọlọ́pàá ẹgbẹ́ kúrò wọ́n bẹ̀rẹ̀ ẹgbẹ́ pè tàlé wa náà rí kú. ìyálẹ́mu ọ̀dọ́ nìkan kọ́ lọ́rọ̀ fún kọ́mù tí ọdọ́dọ̀ tàwa jọ fúnra wa. abẹ́ ẹ̀ mọ nǹkan tí tiẹ̀ wá ń ṣẹlẹ̀. ṣíṣe rí bí ṣe ń rọ̀ sápò tí. bẹ́ẹ̀ náà ní rọ̀ṣáyà lọ́dọ̀ tí a náà. gbogbo ṣé oko tá a wọlé jáde wọ àṣà ìṣiṣẹ́ àdúgbò mílíọ̀nù àgbàlọ́gbà yìí. ọba ní nínú ọba ní. ọ̀rẹ́ mi mẹ́mú ẹ fún alẹ́ mu sí wọ́n ẹgbẹ́ mu wá sí. ẹ̀yin kúrúkúrú ayé òsì lè ń yìí fún wa ní lásìkò tèmi eku ọmọ ké bí eku ẹyẹ ó sì máa ké bí ẹyẹ ẹ wàá rí ọmọ èèyàn ọmọ fọhùn bí ọmọ èèyàn yọ dára fún yín gbogbo kálukú ní ń lò gbá tiẹ̀ o àsìkò tèmi rèé gbogbo yín lè lò gbá yín o àwọn tí èsì tí yìí kàn mọ̀kànmọ̀kàn lóye pẹ̀yọ́ kẹ̀yìn náà ẹ̀yin ẹ wá fọkàn pọ̀ ẹ pawọ́pọ̀ ẹ gbẹ̀mí náà lárugẹ ìjì ọ̀bá gbà nínú yín ó ṣeéṣe kí n lò mọ́gbà ẹ̀yin bó ti jẹ́nu torí pé gbogbo wa pátá àlàjọ ṣèlú ṣùgbọ́n nìkan náà ni wọ́n pè kábíyèsí àbẹ́ẹ̀rí yẹ́dà fún kábíyèsí ṣe àdúgbò Olódùmarè wà pẹ̀lú ẹ lù ó pẹ́pẹ́pẹ́ ẹ̀yin kábíyèsí mo fẹ́ pàkíyèsí yín sí nǹkan kan ni nígbà tádífá ló dìfá ó ní tá a bá ti ń gorí àpèrè ẹ̀yin agbọ́dọ̀ máa mú adelé kọ̀ọ̀kan wá kó wá máa rọ́pò wá níbi ipò ìyá ìdára ṣùgbọ́n kábíyèsí àti ìwádìílé yín ṣé kò sí. ẹ̀yin olóyè ẹ̀ ń rọ̀yọ́ ẹ̀ ń kánjú Aláàfin amọ̀rẹ́bì kan bí ojú yín náà ni ó ṣe adelé tèmi náà ń bọ̀ lọ́nà tí fẹ́ẹ́ dé. Tí àwọn arókolóko wọ̀nyí níbi tó yẹ kó máa wọ̀ náà kó ju akọ̀. táwọn ìyá wa Ìwọ náà ni. Elédùà fi ìyà jẹ ló fi dọ̀ sáyé ẹ máa ń bá sọ̀rọ̀. Àṣé pé lóòótọ́ ni àfi ẹ̀rí náà. Èrí náà èrí. Èyí ló jẹ́ àkọ́kọ́ tèmi kọ́ rí o, ikán mọ́ ń gbọ́ ni. ẹ má bínú ìyá mo ti fi ń bá sọ̀rọ̀. Ìyá yín ni ẹ̀ ń bọ́yìn. Bọ́yìn torí àmọ́ pò rí náà ká sànú ayé rẹ̀. Tọwọ́ náà tó lọ tààrà yìí. Tó lọ yìí. Ayé o. Yá sànú ayé rẹ̀. Ọ̀nà tó lọ gbọ̀n náà. Ó sà ti rí. Ó ti rí ibi tó lọ.
mọ̀tọ́ lọ gbọ̀nà téèkanlẹ̀ ìlú ọ̀hún ló já sí pẹ̀lẹ́ àbí a máa kú ọ̀rọ̀ ọmọ. Ó dáa. ẹ mọ̀ sí wọn ó rí àmì lónìí pàdé yín wọ́n ṣe àyíǹdìkì kaṣú wọ́n ṣe àyíǹdìkì mọ̀ngòrò wọ́n ń wọ́n káàkiri ìfì ìmọ̀ náà àmọ́ gbàtẹ́ ìjà mi wà mí sí ní kí n pàdé yín ìmọ̀ gbọ́n ìrìn kan àbí wọ́n ti lọ ni wọ́n ti lọ ojú ọkùnrin ti pọ́lẹ́dà mi báyìí wọ́n ní tàgbà báyìí náà ni máa lọ bí wọ́n ní ìṣẹ̀ṣẹ̀ máa ń. kábíyèsí tí mi tiẹ̀ rò ní pé ṣé ẹ mọ̀ pé tí ò bá sí adelé yín lé àpẹẹrẹ ọ̀fun òun máa gbófò báwọn. ọ̀dà. ẹ̀yin ìlú wọ̀nyẹn náà bínú pé mo pẹ́ kábíyèsí o. ẹ àgbà mi ṣé mo jọ kábíyèsí lójú rẹ ni. adékọ̀ ìlú yìí. adé wo bẹ̀rù kábíyèsí nù. Àjàní. kábíyèsí o. Lánlọ́sà. ẹ̀yin ìlú mòye. kábíyèsí o. erí bíbú ọmọ ọlọ́lọ́ máa kú má tòrì wáyé ẹ máa tọ̀rún bẹ̀bẹ̀ àtòrì. bó bá ti wu ni là á ṣayé ẹni o. béèyàn bá ti fẹ́ ni ó ti lògbà tiẹ̀. jẹ́ rí ẹni tẹ́ ń wò yìí. Àjàní lórúkọ rẹ̀. ẹ̀yin ìlú Adélé tèmi. Adélé. ẹ máa ń yà àgbàdo ẹnu. Balógun nǹkan ọ̀sùn sọ̀rọ̀ àbí kọ́ jòkó lẹ́ẹ̀lẹ́ fọ́ọ̀mù kan. ṣé tí èsì pa abẹ́ mọ́ bò sálàfin báyìí. kò yé mi èmi ò mọ kábíyèsí láti palẹ̀. mo wàá gbà mí o ṣé ẹ fẹ́ máa fọwọ́ padà mí lójú kọ́. nítorí ìsọ ni pé ìtàsẹ̀ ẹ pa ẹ̀yin ẹ̀jẹ̀ kan wá gbà lọ́wọ́ mi bẹ́yà kẹ́ ẹ pa àṣẹ. àsìkò tí ilẹ̀ ń lóyún tó bá sì wọ́n kálukú ni ó ṣe ẹ̀yin ẹ̀fọ́ kan báyìí. ọ̀rọ̀ yín yé mi sẹ́yìn ti gbàgbé ni pé ṣàbí àfin aláàfin kò ṣeé rí fín. ọwọ́ àfìlú bàbá ẹ̀ lé ọkọ̀ ìsáké. Àjàní bọ́ sórí àpèrè tiẹ̀ náà kọ́ lọ lè ti kalẹ̀ sí. Jíjẹ́ ìjòkó ìmọ̀ ìgbádùn ní àjẹ́nu. Jíjẹ́ ìjòkó lágbọ́n náà kókò jíjẹ́ fún mi nísìnyí. kábíyèsí náà Àgbọ̀ kan kábíyèsí àgbà kò dìde. àní kábíyèsí ni yájú èdè bẹ́ẹ̀. ibi tó ń lọ rèé. ẹ̀yin ìlú wòye bá ti ṣe é nù báyìí là á ṣe nǹkan lé tiwa èèwọ̀ ọbọ bí sì ti ṣe nǹkan mímu bí n bá lẹ́gùn bá bà mí òjò tó bá tún yá tí mo ní òjò mọ́ ègbó mú yín sọ pé ní ọ̀sán pé n kò mú ṣe é ẹgbẹ́ tí yín lẹ́nu ẹ torí gbogbo yín lẹ lùgbà tí ayé tí yín tẹ́ ẹ sì lò lánàá ayé yín àná ń kọ́ ayé yín àná dá tèmi tò ní kí n sì tó ń lò ń kọ́. ayé yín ò ní dáadáa. ayé yóò ní da ayé yóò ní da kábíyèsí. ayé tèmi ò ṣe kí. ayé yóò ní da. kàní ìyá gbogbo yín lọ́kọ̀. ẹ̀yin lè bèrè ọwọ́ kábíyèsí. ìyá gbogbo yín lọ́kọ̀. kábíyèsí. ṣé ìdílé kábíyèsí bẹ́ẹ̀ lọ́gbọ̀n. kábíyèsí agbéra sọ agbéra sọ. ẹ má fi nù mí mo máa jẹ gbogbo bẹ́ẹ̀ ti lejú koko yìí gbogbo ẹ̀ náà ló yé mi ebi nítorí ìsákọ́lẹ̀ ńlọ́jú ẹ lejú ọ̀rọ̀ yín yé mi wọ́n ti kó sákọ́lẹ̀ wá o sákọ́lẹ̀ ń bẹ lágbàlá ọ̀tún Balógun ẹ wọnú àgbàlá lọ ẹ lọ lè dá ìsákọ́lẹ̀ òun ẹ pín sí ọ̀nà mẹ́rin kẹ́ ẹ wá kódà kan ń bẹ̀ ẹmọ bẹ́ẹ̀ ti pín láàrin yín gbogbo ẹ̀yin olóyè ìdá mẹ́ta ètò kù ẹ fi ilẹ̀ lágbàlá mi ń tèmi ní kábíyèsí ni kábíyèsí ẹ̀yin kò yé mi mọ́ o sì bí ọba yí ọbì. tẹ́lẹ̀ náà nígbà tí wọ́n ní àfihàn ìjàgà à ń kàn ń ṣe bẹ́ẹ̀ náà ni kò kó gbàtẹ́ tí wọ́n ní àwa gbogbo olóyè ká lọ pín ìdá kan. ọ̀rọ̀ yín yé ṣé nǹkan ń sọ fún mi ni pé wọn ò mọ nǹkan pé lẹ́yìn tẹ̀ ń sọ ni pé òmùgọ̀ ni mí ọpọlọ mi ti dórí kodò. ọ̀tún kábíyèsí ẹ má bínú àti bí òtá sì sọ ẹ wò ó yín tán sọ kọ́ ni ẹ dákun nígbà táwọn olóyè mẹ́ta
tẹ́ ẹ ní ká lọ pín ìsàkọlẹ̀ kan mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rántí o ipa dífàlà ń bẹ́nu wa tó ń mú ọgbà nù kínní yìí káṣẹ̀ wá sọ pé yóò sáré wa yìí kú o ṣé ìsàkọlẹ̀ gan tó àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí pẹ́. gbẹdúgbẹdú sọhún ọgọ ọ sì fẹnu họra gbogbo yín la pọ̀dà wọ balógun ọlọ́láyà ọ̀ ń pè mí lọ́tọ̀ọ́ ìgbàǹtà ni pé kí eré tí àyè mi ń kọjá àyè kó tí ì bá ṣe pé mo ro ta lájọ bí tọjọ bí gbogbo wa pọ̀ ní ìlú yìí wọn bá sọ ọ́ dẹrú bẹ́ẹ̀ ni ẹjọ́ yín kọ́ ebe mi ni mò ń bá yín pé ni mo tó ń ṣàánú yín ẹ̀yin ní ẹ̀kọ́dà kan ọ̀dà àtìdá kan àtìdá mẹ́rin gbogbo yín kò sí kankan fún yín mọ́. èmi ò lè mi ò fẹ́ o. ẹ̀yin mo ní ìfún yín mọ́ ẹ̀yin bí mo ti wá kẹ̀yìn sí yín ilé ìtọ́ bá gbójú gbómi tó sì tó dúró tí mo jíjú padà tí mo bá nǹkan ó sì ṣe é ti dé. wọ́n ní yín mú màá fún yẹn parẹ́ tí ẹ fẹ́ bàjẹ́ kábíyèsí. láti rí i pé ètí ń ta lọ́dún eégún o. èmi ni tí ń ta lọ́dún eégún. wọ́n ní mo lọ kábíyèsí o. èmi lẹ́yìn olóyè yìí ń bá wí. ẹ̀yin olóyè ìlú Ajíjẹmọ́rò mọ̀ pé mi gẹ́gẹ́ lóró tí ń bẹ nínú ìlú Ajíjẹmọ́rò tó bá fọwọ́ padà mi lójú ó gbé. bíi ti báwo. káàtì wá sọ pé oúnjẹ dùn jẹ wọ̀ tó yẹ kí irú agídí tí mo ṣe wọ́ bíi ti wọ́ ọ̀rẹ́ mi. ṣé ìtí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí kò yé wọ̀ tí àwọn olóyè ìlú wa tí wọ́n wá sóyè ọba ìlú wa yìí di eré ìdíje tí wọ́n ń gbà láàrin ara wọn. o tí a mọ títí à ń yè lẹ́nu ń bẹ̀ ní àsìkò wọn yìí eku ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ ọmọ ènìyàn gan sì ń fọhùn bí ọmọ ènìyàn o mọ̀ pé bí èdè ló bá dún. bí ìgbẹ́ nílùú wí. ọ̀rẹ́ mi ò kúrọ̀ ó wàá mọ tó fà á ni pé ọlá inú kan táwọn aráàlú ń lò pẹ̀lú ara rẹ̀ àdúrà táwọn ará ti tẹ́lẹ̀ gbà ní wípé kó mọ́fà àtijọ́ àti ń wá síbi tó nira. àbá mi o. ẹgbẹ́ la sọ. omi tuntun ti rú ẹja tuntun sì ti wọ́ a lè torí lílo ejò kárí gbòǹgbò kásá kẹ́kùlé yín ó gbọ́ kó sọ fún toko àṣẹ tí mo fẹ́ pa yìí bẹ́yàn kan bá lóhùn ó yá àṣẹ mi padà yóò mọ̀ rí pípọ́ ojú mi o láti òní lọ gbogbo iṣẹ́ ọkùnrin di tóbìnrin bẹ́ẹ̀ sì ní tóbìnrin di tọkùnrin èèyàn tó bá wá níbò tèmi ṣe jẹ́ nígbàtà ní bá bà mí lẹ̀ yóò rí ọwọ́ ọ̀dà mi pàápàá jùlọ bẹ́ẹ̀ bá bọ̀ wá sáàfin mi gbúdọ̀ rí nínú aṣọ yìí mọ́ o kẹ́ ẹ wọ bùbá kẹ́ ẹ rorò kíkèlè yan ọmọ kan sánmọ̀. kábíyèsí ẹ dákun sí àti èmi adífálàlú náà. kò sẹ́ni tó fi mí yọ kúrò gbogbo yín pátápátá ló fi mí dè kẹ́ẹ̀sì rántí jíṣẹ́ mi fọ́tún kò gbúdọ̀ ṣèèṣì wọ́n sọkùnrin wá bá mi láàfin bó bá ilé wa ní pé tọ̀ bó ni òun fẹ́ dán wò bó yóò ní fi jófin mo wíire àbí ń wíire. sátó bẹ́ẹ̀ tí ó sọ pé ẹ̀ wíire kábíyèsí o kábíyèsí o. yálòdì tẹ ẹ bí ju yìí ṣe kọ́kọ́ lọ ẹ ti ń gbẹ. ṣé kí n lọ sọ fún wọn ní olóògbé. owó aṣọ obìnrin wà lè jẹ nínú tó bọ̀. ẹ̀yin olóyè ni kẹ́kùlé gbọ́ kó lọ sọ fún toko káàdì ó gbọ́ kó lọ rò fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ adélé mi rèé o. kábíyèsí kò sí kankan tó wá lè ń bẹ̀ náà nígbà tẹ́ pé ẹni tẹ́ ti mú aládélé yín náà nù gbọ́dọ̀ ní ká gbà ní àbí ká ní tá a sè é ni. sẹ́yìn tó sọ yẹ irọ́ mi ò lè gba òun tó ti yẹ yín ẹ fẹ́ kó dùkú àfi àbí ẹ lè kó dùkú àbí o. èèyàn sọ kí ẹ̀ ń wí báyìí ní ìsìn èsì wàhálà tá a sọ ni wípé ẹ̀yin náà ládélé tàbí kí láàfin kábíyèsí báyìí ti sọ náà lábẹ́ ẹ̀yin náà ládélé. kábíyèsí ẹ bọ́ ẹ má wọn kiri yìí nínú ọ bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ ṣe pa yín ni o ebi elégbà o ebi elégbà yìí wò ẹ bẹ́ẹ̀ lè pa yín. ìyá wa bàbá wa jàre nígbà sọkọ o a ní nígbà sọ gẹ́gẹ́ ni pé bí ẹ ṣe wà ẹ̀yin náà ni adélé kábíyèsí a sì bá ìdò àgbà. ẹdùn náà. ẹ wo adélé kò sí ntẹ́nì kan ṣe nítorí wọn kálukú ní í ṣe a sì gbà yín tọwọ́ tẹsẹ̀ káàbọ̀ sáàrin wájú tòlú ìpẹ́. ṣé tẹ́ ń wí ní ìsinmi pé adití ládélé mi
ọwọ́ ọmọdélé mi kù yẹ̀yẹ́. kábíyèsí àwọn sọ pé báyà pé adití adélé yín o báwa sọ ni pé adélé yín abirùn ni èyí ṣe pé abirùn báwọn náà adélé yín pọ̀ dà ni. inú bí mi. kábíyèsí. ẹ sọ ojú tí mo lábí bá ilé báwọn náà dẹ̀rẹ̀ níwájú mi. kò sí ọ ẹgbẹ́ tí wọ́n bá ní bọ́dẹ̀. kábíyèsí èdè ìlọ. ẹ jẹ́ ẹsẹ̀ sùúrù ẹ̀jẹ̀rú ọmọ ẹ̀jẹ̀rú ọmọ ọjà lórí èyí. ẹ pẹ̀lẹ́ kú ni o ẹ pẹ̀lẹ́ o ṣé ewu tẹ́ ẹ náà bá mi mú bọ̀ kẹ́ ẹ mú bọ̀ ikú tẹ́ ẹ fẹ́ mú bọ̀ kẹ́ ẹ náà sọ pé àwọn fẹ́ mú bọ̀ tó ń ṣe rádaràda ṣé ń ta ní kó wá sọ ló ń sọ. tẹ̀ pariwo lórí ọ̀dọ̀ ló kálukú ló bá tiẹ̀ tó bá rúkọ kálukú ní ọ̀sẹ̀ àbí kò là yọ̀dà fún mi. ewu nǹkan ṣe ọ ni sáà bàbá wa nílé àbáwọn ìyá wa ẹlẹ́yà. àwọn yìí ti burú fún yín lẹ́yìn kí ni búkú ara yàda yìí àti ìgbà tí mo ti mọ̀ pé lórí ibú ní ìgbà tẹ̀ ti rúfin ọba pàṣẹ pé káwọn wọ́n sóbìn ẹ̀yìn wọ́n sọkùnrin tí ń sì bàjẹ́ bẹ́ẹ̀ sí wa. ní ọmọ ṣe pé fún wọn sọdí káwọn eléyìí wọn lásọrí lórí ikọ wọn ò lẹ́kọ̀ọ́ lébi wọn kọ́ wọn gan wọn bí ìyá ayé ti bàjẹ́. ẹ máa lù wọn nígbà wọn kí ọ níyà yín sọ ọjọyà yín ni orí bó ti rí ni ọwọ́ àjọyà yín àwọn ìyá kan tó jẹ́ dédé rìn ọ lè gbọ́n pọ̀ ọjọ́bìn. olóyè ọ̀tún. olóyè balógun. olóyè ọ̀tún. balógun ẹ̀sán tẹ̀mí. lọ́bọ̀lùmọ̀ ayé ṣe dá ọ yìí tí ìyá lóde wa tún ọ̀dá ìwọ̀n àbọ̀ ń bẹ olódùmọ̀ ayé gbogbo oṣù gbà yìí kó máa lọ bẹ́ẹ̀ ìwà tó bá ṣe máa bẹ́ẹ̀ mi lé abẹ́kú máa bu àmì ọ̀nà mọ́ lọ. ẹ̀rí nǹkan báyẹn ẹ̀gbin oníyọ̀rọ̀ tí ẹ bá sójò tó kẹ́yẹlé pọ̀ mẹ́dì rẹ̀ irú yín lẹ́mọ̀ wá sọ̀rọ̀ sí mi ó mọ̀ sí o èmi náà wá tọ́ yẹ ni ọ̀yẹ́ mi léyìí ọ̀yẹ́ wá. ṣé bọ́rọ̀ náà ṣe rí nù. ẹ wò kábíyèsí. tá a bá ń sáré pé ká mọ̀ tẹ̀ téèyàn bá wá tẹ́ ààrẹ kéèyàn náà kú lóko ẹ dákun ṣé àwọn àtòrí pé pápá ń jólóko àní dáná mọ́ ní àbí àní jẹun mọ́ ẹsẹ̀ níbi tá a bá dé yìí ọ̀rọ̀ náà ti ń sú mi kódà ó ti ẹ̀kọ́ ló ti ń sú mi ó ti sú mi. Àkànní ọ̀wù ewo ní àfọlọ́fọ́ tí ọ̀jà gbòde bàbá ẹni mọ́ ọ̀rọ̀ tí ò sì lè kò wọ́bẹ ẹ láti lọ́rọ̀ bá àbálà kì í yé ọ́ là á mọ́lẹ̀ tí ó yé wa ni. báńkì àṣà ẹlẹ́ẹ̀mẹ́ni tó kú dẹ́yìn ò bá wá mẹ́ni tó kú èmi ọ̀sọ̀ ẹni tó kú ó sì sọ ibi tí wọ́n sin sí èyí sọ fún yín. ẹgbẹ́ ń bí léèrè bóyá èmi lọ kọ́ ni bóyá òun ni kò yé mi tọ́lá mi ọ̀mọ́ bí tẹ́yẹ sọ pé tó ayé àmì jẹ́ ìṣúná gbé sí àyí yóò ní òhun gbé sí ní òhun láì sáájú ilé kúkú láì ṣe dìgbò olúkí àbí dìgbò olúkí ni ìṣe bá gbére ni kò yé mi ẹ̀kọ́ ó ti sú mi. Àkànní àbí mi náà pè díẹ̀ sọ kínní kan fún ọ sórí ọba ló nìlú o àwọn sì dá láṣẹ ọba obìnrin ló ní àṣẹ báyìí tí wọn bá sì ti fẹ́ lábàá wọn fẹ́ bá ti láwọn fẹ́ nù. ẹ ṣáà tó fẹ́ ṣe yẹn èmi ò lè gbà wọ́n fẹ́ gbé òfin kábíyèsí kó gbọ́sẹ̀lé àbí. Adélé èmi ló ń sọ yìí kí ló ń sọ ní ìsìn tí ò dùn mọ́ ọ lẹ́nu àní ìyẹn bá fẹ́ dá aya rẹ̀ sùn ó ní kò jẹ́ kó òun súnmọ́ ọmọ. èmi ò mọ pé tó ṣẹlẹ̀ ó ti tọ́ Adélé tó bá ti kàn ó pè ọ́ sáà ní sùúrù kábíyèsí máa bá wọn yìí lọ. Àkànní àbí kí lorúkọ rẹ ń jẹ́. èyí tí mò ń retí kọ́ ọ sọ gan-an lọ́sẹ̀ sọ́hun wọ́n mọ̀ pé bí tó ń lọ nù gbàtọ́ tí yàbá ìtọ́ tí yàbá yìí lórí kò jẹ́ súnmọ́ ọmọ náà lọ́bàdé èmi pàṣẹ ìwọ ń yí padà ó dáa ẹni bá wá ní kí làásè ó làásè hàn ẹ̀yin ọ̀sán ìdá ó yẹ gbé arákùnrin òòrùn tó ń ràn yìí kó tó wọ̀ ẹ lè tẹ̀ lọ́dà. Ọbàjọ́ léje ẹni tàdé sórí ẹsìn tó ń sọ pàgọ́ lùkẹ́lùkẹ́. bàbá ẹ dẹ́kun bàbá pẹ̀lú ọkọ mi bàbá ń kọ ẹ dákun. bàbá ń jẹ yín bọ̀ wá wọ́n jáde nísìnyí bàbá yìí. orí bẹ́ẹ̀ dá mi o
kò yé mi o kò yé mi ẹ ṣàánú mi o kò yé mi o bàbá ẹ ṣàánú mi. ẹ ká bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe ẹsẹ̀ wa láriwo tẹ́ ń pa yìí ó lè jẹ́ pé tí ì ṣe ọmọ yìí kò fariwo ẹsẹ̀ ló máa yìí èyí tó láyé o ẹsìn mi lójú inú kájẹ rí o ẹsìn mi níyàn kẹ̀kẹ́ jẹ́ mà táwọn bá gbàlẹ̀ mi kedere báyìí làdó nínú ara wọn. irọ́ wọ pa ibi tó wà kì í ṣe lé rẹ̀ omi pakiti omi bu ọ̀nà lórí ọ̀nà pakiti ọ̀nà bomi lórí ìpàdé ọmọ àtọ̀nà ó pín sí mẹ́rin ọgbọ́gbá òbí bá bọ̀ yígi igi sí sọ́fà lómi ìwọ́ ti dò yígi igi òbí bá púpọ̀ wọn wọ̀ ọ̀yà jáde kọ́yọ̀ dẹ tútù làwọn bàbá ilé olúwẹ̀rẹ̀ ìgbóná kótóbá. ọ̀rẹ́ mi ara wọn yóò ti balẹ̀. yóò balẹ̀ ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ ọ̀yà ìdè sára mọ́dé ojú kòró kì í fojú kòró jẹ ọ̀yà wòmí lókè ṣé ọkùnrin ni mí àbóbìnrin. mo dúpẹ́ lọ́wọ́ yìí o ọba mi pọ̀ lọ́sọ̀ yà wọ́n lọ́dọ̀ ìbólú èyí ní fún orí ìyàwó lọ́dọ̀ yẹn orí máa bọ̀ jẹ̀jẹ̀ tí mo bẹ̀rẹ̀ kó jẹ́ mo dákọ̀ dúpẹ́ wọ́n ní ọ̀rùn mi là gbà yóò fi sẹ́rì ọ̀rùn mi là gbà yóò tó fi sẹ́tò wọ́n ní bàtà ṣe olóore tó dúpẹ́ ọmọ pẹ́ dá bá ṣe olóore tó dúpẹ́ bí ọlọ́fà kò lẹ́rù lónìí èmi dúpẹ́ lọ́wọ́ yìí o mo dúpẹ́ èmi lọ ní èmi ẹkùn tágìrì gbére níjà èmi tá àti ìlú gbọ́ tí mo ti rà mí ó tó tí n bá wọn lásàtì ọ̀dẹ tó bá ti dọ́kejì ariwo ẹkú sọ́nù ìyá mọ́dé òun ní mi ń jà kí. ọ̀rẹ́ mi. Alakẹ́ Alakẹ́ níbo ló dà ọ̀ọ́dà gbére fún mi kí tó kù lépo òun lò ní kankan níbo ló wá gbẹ́rù tó wà lọ́sùn. Akànní dákun irú ìbéèrè àpọ̀dà wo ló ń bi mí o èmi ò dágbére fún ọkùnrin lọ tí bàtú wá dágbére ńkọ́. Alakẹ́ nígbà tèmi àti èmi jà tẹ́lẹ̀ ó dá dákun mo lò ń lọ gan. ó dá o baálé mi àná mo ti ṣetán pẹ̀lú rẹ̀. kí ló wí. baálé mi àná. èmi baálé rẹ àná baálé rẹ tèmi baálé rẹ àtọjọ gbogbogbogbogbò tá yóò fi parẹ́. dẹ́kun ọ̀ ló ń jẹ tẹnu ọ̀ tún ní ti tẹ̀mí mọ́ ọ̀ ń pera rẹ̀ ń baálé mi. ṣé mo fi di pọ́ọ́ ni sọ ọ̀jẹ̀ tàárọ̀ ọ̀jẹ̀ tó sáàbọ̀ ọ̀jẹ̀ talẹ́. Akànní mo rò pé kí ní abẹ́ rẹ nìkan ló lọ ní ìmọ̀ pé làákàyè rẹ náà lọ pẹ̀lú rẹ ni. wọ́n bí mi pé mò ń jẹ tàárọ̀ ń jẹ tọ̀sán ń jẹ talẹ́ ṣebí tí yóò wá ni mò ń bọ́ ọ sọ ni tibítibí rẹ àgbẹ̀rò rẹ dàgbé dàlẹ̀ ọ sọ fún mi pọ̀ ń fún mi lóúnjẹ ṣé irú oúnjẹ fẹ́ràn obìnrin jòkó tí ilé ọkọ nu. Àlàkẹ́ ó ti wá yé mi bábánidá kò ní báni débẹ̀ abánidébẹ̀ kò ní báni tán ó ti wá sọ mí dàbí ìṣe dà tán ìwọ wá kọ́ lọ olóhùn lọ ó fẹ́ gbọ́ ó níbi tó ń lọ. Àkànní dákun torí Ọlọ́run mo rò póde tó lọ o lọ yálà káyè mọ́ kínní abẹ́ rẹ tí ò sí mọ́ ni ìmọ̀ pé gbogbo ẹ̀ tó pòórá mọ́ lọ́pọ̀lọ́ ni sọ́ọ́rí bẹ́ẹ̀ mi ṣe wáyé mo ti ṣetán pẹ̀lú rẹ̀ ń sì ń lọ nù. ó níbi tó ń lọ àjàlá tàánà dákun ṣé ìwọ yìí náà kọ́ ló mú ẹjọ́ mi lọ ni nígbà pé àárọ̀ ìgbà sí ọ̀sẹ̀ ìgbà sí bí n ṣe ń kàn mọ́ òun ló pariwo tó ẹ gbà mí ó fẹ́ pa mí ó fẹ́ ṣe gbọ́ ó ti wá sọ méjì bó sì sọ méjì tán ọwọ́ lọ́fẹ̀ẹ́ mi ní ọ̀nà olórí ibú rẹ ó wà á pẹ́ rẹ ó mọ̀ lọ sọ́dọ̀ yóò mọ̀ wọ́n gbà sí yóò mọ̀ kó sí yóò mọ̀ là mọ̀ ìyá ọlọ́pàá. ẹ aláṣejù bàbá àṣetẹ́ tó o ṣe náà ló jẹ́ ń lè kéta gbogbo nǹkan ló níwọ̀n ìgbà tó sì ní títí àfikún ọmọ kọ́ jẹ́ tẹ́lẹ̀ kan náà ni nígbà tí ó sì wá ta títí ó ba ọ̀tán yanyan ọ̀jẹ́ jẹjẹ ò lè jẹ́ tán mọ́ nítorí sì wá fi jẹ́ náà kò sẹ́nu ọ̀nbẹ̀ mọ́ gbogbo ẹ ti ṣe báyìí. tó wá rí bẹ́ẹ̀ mi ṣe wáyé ìtẹ́ mi fi lè ní àmọ́ wá dúró ti ọkọ mi o ìtì ń ṣe lọ́dẹ ọkọ mi o ẹrù mi ń lé ọkọ o ẹrù ń ní ìsìn ọtí sọ di bó ṣe bọ́ ti lọ́sọ̀ọ́ o ní kíní ò gbérí mọ́. wo irọ́ ló ń pa ó níbi kankan tó ń re. sọ́rọ́ ètò ǹsàn àpò rẹ lọ sọ́ sí àgbẹ̀rò rẹ gbogbo ẹ̀sìn ràdé gbé dàdẹ̀ ọwọ́ ní kémi ò dúró ní dúdú ọkàn ti dúró sọ́ọ́rí bí mo ṣe ń lọ yìí mo ti ṣetán pẹ̀lú rẹ̀ ọ̀nà ló kù ti ń lọ kémi ò dúró dẹ́kun dúró ní kí mo fẹ́ mọ dúró ṣe ó ń dà ó ní ó yá gbà sí
sí i oníranù ẹlẹ́yà. lọ bí kankan nílò nílò. bọ́ọ̀bá tó bẹ̀ gbé kìnìún rẹ̀ lẹ̀ a ní o gbé kìnìún rẹ̀ ta gbé ká yóò rí o mọ̀ sẹ́ mẹ́mọ̀ bẹ́ẹ̀ gbogbo ara bá ẹ̀ mọ̀mọ́ dáyọ̀ mọ̀ sẹ́ mọ́mọ́ mi gbogbo ara bá ọmọ mi fi mi lẹ̀ àjọ ọ̀rẹ́ mi o ní nǹkan ọ̀sìn dé ọ̀wọ̀ àwọn àjẹ́ tí ń ké lórílẹ̀ rẹ̀ sà á sì ní o fún wa o fún wa. ẹmu ya láńkẹ́ ajá àbálẹ̀ mi. ẹmu tó dá ní ta ó tún wá gbé sábẹ́ igi. ọgbà ní sàrà torí àwọn nǹkan ọ̀sìn tó níhùn mo ní kó o fún mi sìn ọ̀dí ẹ̀yà sí mi. wo kí a ṣe ráì wọ́n jà fún ọ lẹ́kọ̀ọ́ oògùn tó ní ìwé ló ti rí oògùn kan. mo ti rí oògùn orí igi ni. ọwọ́ aka. ọ̀ ti rí nǹkan tó fẹ́ sọ mọ́ ẹnu rẹ̀ wọ́n tòrò tó lókùn tó máa sọ. tí lẹ́nu sí ìgbà wo náà làbẹ̀rẹ̀ fàájì lẹ́mú tí a pọ́ nìyẹn. ẹ mọ̀ bá mi láàmú. èyí ó ti mọ̀ ní ọ̀lọ́jọ́ mi lọ́mọ adé bọ́ lẹ́sẹ̀. ẹsẹ̀ kọ́ ló ti rí bá mi wọ́n ti sọ sí. kí mi lọ sọ sí. ọ̀rẹ́ ẹ tọ́ta rẹ̀. irọ́ kó lè gbé ara mi jẹ lóhùn. wọ́n náà kúkú bá lọ́dọ̀ tèmi náà àjọ ríra wa náà ni. tó bá yẹ kó mo fi ti ìyá là ń kẹ́sẹ̀ ni èyí déwájú wọn rẹ mọ́. ìyá là ń kẹ́ gbogbo ẹnu ló ti fi rẹ ọkọ bẹ́ẹ̀ ó lóun lóògùn. kọ́lá ìjọ tí wọ́n sọ pé ó sàánú ẹnìkan báyìí ọwọ́ awọ ọwọ́. ìgbà tó ń lọ ayọ̀ ó léwu lọ́gùn ọ̀là fún un bá. ẹ̀ náà wọ́n máa wọ ọ̀dọ́ ọ̀rẹ́ mi sórí àsìkò tó wáyé kéèyàn sí lójó ẹjọ́ fẹjọ́ fàájì ló fàájì lọ́n pẹ́ fàájì lọ bá mi tí mò ń ṣe ń lójújọ́ kájọ máa ṣe tó wáyé pẹ́jọ́ ìlú afẹ́ rò ẹjọ́ ìkọ́ni ní mi la ọtí gbọ́. ẹjọ́ mi ni ọ̀rà. ṣé owó ọmọ kan ní mi la. sábà pé mo dàbí igi lẹ́yìn ọgbà tiẹ̀ ni. ìyó díngí lẹ́yìn kó pé lọ́sọ̀ pé díngí mi ọgbọ́dọ̀ fọ òwò díngí. bàbá tiẹ̀ fọ́ kí jọ̀bọ̀ lọ. lẹ́kọ̀ọ́ mọ́ wo ẹjọ́ ìgbọ́ o. àmọ̀ òròjọ́ la àmọ̀ sọ̀rọ̀ náà ni mi ò fẹ́ bó ti máa ń ṣe jàre. ẹ mọ̀ sọ̀rọ̀ lọ. ọ̀dà mo ti mọ tí wọ́n sì ṣe inú mi lọ́wọ́. kí ló fẹ́ ṣe ìrànjẹ́ yẹn wà á tó lè fi mí lẹ̀. ọ̀ tọ́ba tó lọ máa rò máa mọ̀ gbọ́n lórí. má gbé lẹ́yìn òun lọ gbọ́n kò lóru kalẹ̀. ẹ mọ̀ tí àjọ ń jẹkújẹ náà nù. kábíyèsí o. ẹ̀lẹ́ o. nínú ìwà yìí náà bí kò tó ọmọ orí kan tí èyí ó kọ́ ọmọ yìí rẹwà pọ̀. ẹ ṣe bàbá. tí kábíyèsí bá wá ní òun ní ọ́fíìsì pé òun fẹ́ fi ọ́ ṣaya kábíyèsí fẹ́ gbẹ́sẹ̀ lé ọ. láfẹsọ́nà tí ń fẹ́ kódà àti dọ́jọ́ ìgbéyàwó. ẹ̀rọ gbà mí àbúrò àfẹ́sọ́nà rẹ̀ aburú ni kábíyèsí lòun ní ọ́fíìsì kan wọ́n lọ láfẹsọ́nà ó sì gbà mí. kábíyèsí ẹjọ́ ń gbẹdùn lọ́wọ́ yín lóhùn wọ́n ní owó jẹ sàárọ̀ lọ́jọ́ wọnú ṣé epo náà ní òmù wọ́n ní àbíyọ bẹ́ẹ̀ ọ̀sán tó sì rí gbajúmọ̀ tí ọ̀bọ̀ ẹyẹ ọkọ lásán ni ó fi mọ́. tí mo ń gbádùn rẹ fóònù nínú gbogbo àwọn olóyè yòókù wọn nílà ká ìwọ nìkan ló nílà ká yìí ọ̀dà kò wá sọ̀rọ̀ mọ́ wá gbé kíní ọwọ́ rẹ torí aláṣẹ ni mí èmi ni mo wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní tí n bá sì sọ báyìí òun la bẹ́ gbé àpẹẹrẹ ọwọ́ rẹ kà kó bọ̀ sí láàfin. bàbá mo láfẹsọ́nà tí ń fẹ́. ìṣọ́lá mi. bàbá. gbájú. kábíyèsí o kábíyèsí bí ipò tó lé torí rẹ̀ gẹ́lẹ́ ládàá ni wáyé ṣe kò dá yín ni. bàbá wọn kọ ìlú mi ó mọ̀ sáwọn ni ẹ dákun
àpèpàdé látàárọ̀ báyìí Àrẹ̀mú àti Àjíkẹ́. láti rí látàárọ̀ ṣé eníkálùkù wa kọ́ ló ní nǹkan tó fẹ́ lọ sí nílé. ìfàwálé tí yorùbá ló mọ ọrùn ẹjú sọ̀rọ̀ ní tiẹ̀ ní ṣífà mọ́ ń gún ọ ni. o mọ̀ pé wọ́n pẹ̀lọ̀ lọ́wọ́ mi àbí ìyá yín jẹ́ àwùjọ awo. tó ti bínú. ìní kẹ́kẹ́ pariwo mọ́ra yín o ojoojúmọ́ ni wọ́n máa ń kọjú nù pàdé ni sẹ́nìkan máa ń jáwàdé ni ọ̀pọ̀ èèyàn ní jẹ́wò. Àjíkẹ́ ọkùnrin àpàrọ̀ jáko Àjíkẹ́ ti dé. ayé èèyàn mi mo fẹ́ lé dúró àdẹ̀yìn ẹ má wọ̀ mọ̀ bínú o ẹ má bínú o ṣé èlùbọ́ mi bí ìbá sà kò ní sóúnjẹ alẹ́ fún mi. sáwà táwa jókòó sí yíyá yín látàwọn àwa gbọ́ àbáwò ní tàṣe ńlẹ̀. olórí ìbúmọ̀ ni wọ́n kí ní dúdú yìí elédùn àlódà mi mọ iye báyìí pé ràdàràdà irú yìí náà wá ń wí ni. ẹ̀yin yẹn mi ọkùnrin olójú dúdú ní bọ̀. ọwọ́ yẹn ń jẹ ànàmọ́nà elédùn. olórí ọ̀yọ́ ọlọ́pàá yìí nǹkan mú kí ó pé ọ̀nà fún ọ̀nà ọ̀hún. ọmọdé abọ́ pàdé dé ẹja náà fẹ́ lọ bóyá lọ rẹ̀ mi sódà. ẹ̀yin akẹgbẹ́ mi o lórí ìlú yìí mo pè yín sí o bí àwọn olóyè ṣe ń gbẹ́sẹ̀ láwa yẹn kí làwọn ṣe sí o. èmi mọ̀ póyè tó kára wù ń padà bọ̀ wá kárẹ̀ dẹ ó ti wá kárẹ̀ dẹ báyìí àyà yín wá gòkè àbí ẹ mọ̀ yàn. olórí ọ̀dọ́ bẹ́ẹ̀ bá ní pé ọ̀rọ̀ òmùgọ̀ lọ́wọ́ tèmi ṣe rí eré ìtàwọn olóyè sọ̀hún èmi Àrẹ̀mú ọmọ nílé òmèbí èmi faramọ́ o ṣe alábùkù làwọn obìnrin wà yìí alábùkù gbogbo wọn níjọ́ kìíní àná bá a bá bá wọn sọ̀rọ̀ tá a kọ ẹnu ìfẹ́ tá a jọ ẹnu ìfẹ́ kan wọ́n mọ̀ ní ẹni tó sì gbọ́nlẹ̀ tó pupa fò làwọn wá ó wá dìsìn táwọn olóyè tó ń gbẹ́sẹ̀ lé wọn lẹ́wọ́n mú gbé ta bó ṣe ń gbẹ́sẹ̀ lé wọn ló dà. èmi rò pé gbogbo ẹni tó bá kúrú ni máa ń lọ́pọlọ ni èmi ò mọ̀ pé lẹ́yìn kúrú kò tiẹ̀ jogún ọpọlọ rárá. ní gbogbo tó yẹ kó fi lọ́pọlọ ó ti fi tẹ́lẹ̀ bá fi bá. àbó orí ìkànnì ọ̀rẹ́ mi. ẹ̀yin ẹgbẹ́ mi pé yín pé kí wọ́n máa sanwó tòwó bò. àmọ̀ràn tí ìbá gbà wá ni pé ká lọ sáàfin ká lọ sàfin náà àbí ká lọ sílá olóyè ká lọ dàbẹ̀rù. ẹ o sẹ́ẹ̀rì olórí ọ̀dọ́ àbá tèmi àbá tó mú wá òun ni pé tá a bá pàdé àwọn olóyè tá a bá pàdé wọn lọ́lẹ̀ ẹja mọ̀ wọ́ wọn kó ká mọ̀ fún wọn lọ́rùn lọ́lẹ̀. ẹdún ẹyà gẹ́gẹ́ kí lẹ sọ yìí ẹ má jẹ́ fún dùdú ní ìfúkú fún o torí bàbá ń fún yóò fò fọkúfọ. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi ò kúrọ́. ẹ̀sìn mi eléyìí èmi ò lápọn ilé ìjà tó. yóò dà fún ọ̀rẹ́ mi sẹ́yìn èmi máa ti rí ọ̀nà àbáyọ sọ̀rọ̀ wa sẹ́yìn ó kálukú wa ẹja mọ̀ tìyàwó wa mẹ́lẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. èmi ti mọ̀ pé lórí búlù wọn kì í di lónìí. ẹbí ọkọ ẹ̀dá wọn máa ti adúrú ní wọlé tí ó yẹ. bàbá kẹ́hìn wá ẹ wá sí. wọ́n ní bá mú ọ wọ́n fọ́jú sí ní bá mú ọ. torí kò lè burú títí kó mọ̀ pẹ̀ nìkan mọ́ ni torí èmi Àrẹ̀mú ọmọ oníyè òmèbí ẹ̀yìn rẹ̀ mú wà bí jẹ́ tó láwọn lórí ibùtọ̀ lọ gbogbo àṣẹ tó bá kà tán bá tẹ̀lé kò fi dán lójú èmi ó tẹ̀lé tọ́lẹ̀ bí lọ́gbà rẹ̀ yàgbà yà yín. èmi rántí ọba sí ọ ìwọ bá sọ fún oníṣègbà ikú sẹ́yìn àbí. ọmọ tẹ́ ẹ rántí mi náà pé èsì ìkan ló pàtó bí mi. ọmọ ẹ̀kọ́ ṣe nǹkan lọ́wọ́ èròǹgbà mi sí ọtẹ́lẹ̀ ní pé ń jọ́ tí bá ti dúró bí ọba ń tẹ́lẹ̀ ní títẹ̀ mi rẹ̀. oníṣègbè bá báyìí òun náà ló pa lòun. kábíyèsí tá a bá ń dàbí kábíyèsí ẹ dákun kábíyèsí ẹ dákun. bó ṣe fà yìí ikú ló kù. èdìrẹ́. èmi ló ṣe yín baálé mi kábíyèsí sí òsì ariwo yín mo gbọ́. kò sí mo wọ́n sẹ́pẹ̀ o ọba tiẹ̀ ló jẹ́. mo sì ní já wílò. balógun kábíyèsí o. sọ òbínú pé mo dọ́dún pé. kò sí bínú. má bínú èmi ni mo rán sẹ́pẹ̀ o. sórí nínú ìlú wa yìí gbogbo kálukú ni mo rí tí ń ṣiṣẹ́ rẹ̀ déédéé àmọ́ látìgbà tí mo ti rí pé ó ti jẹ balógun èmi ò ríṣẹ́ kan bí iṣẹ́ balógun tóun ṣe. kábíyèsí ẹ wo adìyẹ mi ń làágùn ìyẹ rẹ ni ò jẹ mọ gbogbo bòde pátápátá tó wọnú ìlú yìí èmi ni mò ń mójútó gbogbo ẹ tí yá àbúrò òfin ṣẹlẹ̀ sí wa nínú ìlú yìí kábíyèsí mò ń ṣiṣẹ́ mi. kárí so wá rí ìyẹn tó jẹ ká mọ̀ òun mo fẹ́ ká tu ìyẹ́ òun kó mo fẹ́ mọ iṣẹ́ tó ń ṣe ìdí nu tí mo fẹ́ kó lọ bá mi kọjú ìlú Ajíbóògùn mo fẹ́ kó lọ sí ìlú Ajíbóògùn kó lọ bá mi kọjú ojú kà. kábíyèsí bẹ́ẹ̀ ni ìlú Ajíbóògùn. àṣẹ mi nu. so wá gbọ́ àṣẹ ni wọ́n bá ń pa ọbẹ̀ yìí dábàá o ní tí mo fẹ́ mo sọ òun kábíyèsí mo fẹ́ kó lọ kíákíá. àlejò orí yóò sọ lọ. ìlú Ajíbóògùn.
tí mo dábàá tèmi. ẹja tó ló wọlé fún omi yóò bọ̀ mí lọ ìkọ̀kọ̀ tó ló wọ kú sí kọlù tó ń wọlé lọ. àwọn akékeré ló wọ apẹ̀tọ̀ kí á tó lọ agbọ̀bàjò àpèwọ́sán rẹ̀ kéde olúwa mi apáyẹ̀ tó bọ̀. mo ti sọ fún gbogbo ìfúnmú àrùn. ó dá bá mi ẹja wà lọ́nà lápò. Àjàlùkú ọ̀dọ̀ rẹ ni mò ń bá mo fi láti ẹ̀mí rẹ ni o. níjọ́ òye ojú bá kojú bá ìjà náà lójú náà bàjẹ́. òní tó bá níbi náà ló ní lọ bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. èmi mo sọ bóyá mi ni n ò ní lọ bóyá wọ ni òní náà ló mọ̀. ìwọ kò ní dáa fún ọ. àpẹẹrẹ ni mú o. ó múlẹ́rẹ́ ọ̀dọ́ńdà náà èmi náà. ọ̀ya ilẹ̀ ní kitikiti lákàyè síbẹ̀lẹ̀. níbo Àjànàkú òní náà ló ń lo èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. ẹ̀yìn kẹ́yìn palẹ̀. bẹ́ẹ̀ ni ọ̀gbọ́n bí babaláwo mi ṣe wí. àtẹnẹ́gbẹ̀rẹ̀ onígbọ̀lẹ́ ló ń fi àpàtìkẹ́ wọ̀ ọjọ́ bá jòbí àpò fún ẹgbẹ́ ògèrè gbèdé bọ́lá lọ́gbẹ̀rẹ̀ gbèdé. àwọn yàgbá orí yàgbá abiyẹyẹ pàjẹ́ adéọ́pọ̀ ọ̀run mi là èyí tó náà wọ́n dẹkù wọ́n náà má dẹkù o nítorí àwọn máa dẹ̀sẹ̀ ń bẹ lọ́nà ọmọ ẹ̀kú ni wọ́n ń pa kiri àwọn yàgbá orí yàgbá abiyẹyẹ pàjẹ́ adéọ́pọ̀ ọ̀run mi là èyí tó náà wọ́n dẹja wọ́n ní wọ́n má dẹja nítorí àwọn máa dẹ̀gẹ̀rẹ̀ wọ́n ń bẹ lódò ọmọ ẹja ni wọ́n ń pa kiri àwọn yàgbá orí yàgbá abiyẹyẹ pàjẹ́ adéọ́pọ̀ ọ̀run mi là èyí tó náà wọ́n dẹyẹ wọ́n ní wọ́n má dẹyẹ. ayé ẹ fẹ́ bàjẹ́ ni ìyá rẹ sì wò sùsù ó fi ọlẹ̀ kọ́ máa tẹ̀lé lórí ibú ojú ogun sọ́ọ́ni wọn ò ní fìbọn pa ọ́ wọ́n bá ọ lájọṣepọ̀ títí tó ti fi àyè. sí ní ẹnu mo ní kò sí ní ẹnu. asákẹ́tẹ̀ ló fi inú gbèsè lẹ́yìn agbègbè tí forí wọ́n bá rẹ̀ sí ìkàtẹ̀ sí mílíọ̀n ní ìyọ̀ ní kúmọ́tà nínú àbámọ́tà kò ní dàtẹ̀ mọ́sẹ̀ ọ̀sẹ̀ tó kò ní dàtẹ̀ mọ́tà ìjọ gúnlógún bá fojú bọ́kọ́ wá ìjọ náà ní sùn náà gbàlejò ìjọ kàlàmọ̀ tó bá fojú kòkú ìjọ náà nínú alágẹ̀dì ilẹ̀ ní kitikiti yìí ilẹ̀ ní kitikiti yìí. olùsọyè lórúkọ tí ìkún jẹ alànàkáyé lórúkọ tí ẹ̀dọ̀ ń jẹ́ o omi tẹ́lẹ̀ tó ti lè fẹsẹ̀ wá ó yá ẹ padà síbi kẹ́jẹ́ ò padà síbi tẹ́jẹ̀ ti wá kómi ó padà síbi tó mi ti wá o ẹsẹ̀ ní síwájú ọgbọ́n nínú ènìyàn méjì ń jàdùnà góyà adébú ìkẹlẹ̀ tí sọmọ bíbí àgbọn nínú ègún ìkẹlẹ̀ tí yóò ṣẹbọ lẹ́yìn ìjọsìn Ọ̀rúnmìlà parada ó sọ ìkẹlẹ̀ daṣọ pupa wọ́n ní aṣọ pupa àti ẹbí yìí bókú lọ sísà aṣọ pupa oṣó oyé ní ìpèrí mi níbi aṣọ pupa kì í bókú lọ sísà aṣọ pupa àjẹyẹ ni wọ́n pèrí mi kàṣàkàṣà níbi aṣọ pupa kì í bókú lọ sísà aṣọ pupa wọ́n lẹ́yìn yóò ní kò lé mi lẹ́yìn. sọ́kún dájú ọmọ tó sẹ́mi nìdògùn láyọ̀ bọ́dọ̀ jíbó wúlẹ̀ alájàdì àwọn látàpadà látọ̀nà rẹ̀ àwọn nípa orí wíkájà yẹn lójó ìgbòrò mi mọ́mọ́ jàdúdú wí pákájà lẹ̀ ọdíjọ́ gúnugú ọ̀bá pọ́lọ́ ní mẹ́kẹ́ tó lé gbèsè ọdíjọ́ kàlẹ́ mọ̀gbẹ́ fáyọ̀ kẹ̀kẹ́ kúyọ̀ kẹ̀kẹ́ yọ kẹ̀kẹ́ lọ́kẹ́ tó lé jẹ́dẹ̀ mọ́múra mọ́mújà ìlà gbọ́. ọ̀rẹ́ kọ́lá kí ló múra níwájú ìta ló ti múra. ẹ níwájú rẹ ni èmi ti dẹ́kun. ẹlẹ́mù lórúkọ tí wọ́n ń pè fá o ẹlẹ́mù lórúkọ tí wọ́n ń pè fá múnimúni là pèsè ọ̀dàrà múnimúni là pèsè ọ̀dàrà àgbàlagbà amúnimúri èkúri ara lórúkọ tó ń pọ̀ ìyá mi ìṣòro. láti ẹsẹ̀ ọwọ́ kórè ẹsẹ̀ ẹni gbọ́dọ̀ ọkùn èmi ti dẹ́kun lọ́sà mo ti tẹ́lẹ̀kẹ́rẹ̀ kan níbi odò tí pẹ́ẹ́rẹ́ kọ̀ọ̀kan ní pẹ́ẹ́rẹ́ pẹ́ẹ́rẹ́ lọ. ìwọ ni ìran bàbá rẹ àbọ̀dé eléyìí burú ni bàbá rẹ ń jagun èmi ni mò ń gbé bàbá rẹ kúrò níbẹ̀. èmi ò máa sọ fún ọ pé olùdẹ́mi wá bọ̀ yìí náà ní jẹ̀mí rẹ. èyí náà ló rí ilé ayé mọ́. wọ́n ti gbẹ́sọ̀rọ̀ abẹ́rẹ́ rẹ̀ kì í tẹ́bi èèrà wọ́n ti jẹ́ fẹ́rẹ́ wọlé ètò kẹtọ́ lórí mú ọ̀kàrà níyì ọ̀kàrà lọ́hùn ọ̀kàrà bá di méjì àtijọ́ ọ̀kàrà di méjì àtijọ́ ọ̀kàrà bá di méjì àtijọ́ lè dá adímọ̀ fún olùkọ́sọ àrẹ̀kújájẹ́ o ṣètò olùkọ́sọ àrẹ̀kújájẹ́ iná lójú iná lẹ́nu ọ̀kàtà yẹ́ fi jẹ́rì èéfì náà dálẹ́ iná kọ́lá lórúkọ́sọ lọ́hùn ilẹ̀ èsì. ìyàlẹ́ kitikiti yìí. wọ́n ní mọ́fọ̀ pàtẹ́lẹ̀ ṣàwọ̀ nílé alára mo fi ṣàwọ̀ nílé alára wọn ò bá mi wí. wọ́n ní mọ́fọ̀ pàtẹ́lẹ̀ ṣàwọ̀ nílé ajérò mo ti fi ṣàwọ̀ nílé ajérò wọn ò bá mi wí o. wọ́n ti kọjá yàrá rẹ̀. wọ́n ló gbọ́ ọmọdé òní péjọ kọ́ máa bò ní dáná àwọn àgbà kàkàkà kan ló ní péjọ kọ́ fẹ́ jẹ́ ìrẹsọ̀ kò lọ́jà. ilẹ̀. ọba ọjọ́ méje ọba ọjọ́ méje ẹni tàdé sórí ẹsìn tó ń sọ pàgọ́ lùkẹ́lùkẹ́ tó bá jóun ló lọ sí nǹkan báwo ni yóò ti ṣe. ọba ọjọ́ méje
bá jẹ́ òun ló lẹ̀ sí ń kọ́ báwo ni yóò ti ṣe. Olódùn tó bá lè yíwọ́lá akẹ́sídákun táwa lóhùn nínú àjíjẹ mọ́rọ̀. Ajé yìí ti bàjẹ́ ẹ ti ṣòfò dànù. Kálọ̀ fún wọn ni. Pìtìpìtì ayé ti bá yín. Lukosi. Níbo ló dà tí wàá táyà rẹ ti dábàjẹ́? Kó sì máa wo òun kò rí bó ti rò ó. Bí ọ̀rọ̀ lù yóò ṣe tùbà tí ó tù sẹ́lẹ̀ nìyẹn àti aya mi ní ká bá lọ lódì kejì. Yóò ṣe da ilẹ̀ gẹ́rùn rẹ̀ dà. Ìpínlẹ̀ rẹ̀ kó láàfin. Ó ń bẹ láàfin. Ọ̀pá tilẹ̀ dà. Mo gbàgbé ni o. Irú kẹrẹ dà. Ajé rẹ̀ ti wájú ní ìgbà. Ẹ lọ́jọ́ sálọ àbí? Sálọ kẹ̀. Nílùú tó forí mi sọlẹ̀ láyéláyé. Èmi kẹ̀ ní olórí mú ní kólú. Àti wọn kíní burúkú yìí náà tó jẹ́ pé lórí ibú yìí gbà lọ́wọ́ ọkọ rẹ ni. O ti dárò kíní Lukosi. Ayé yìí ti bàjẹ́. Kí n tó dijú kí n tó là kẹ́ ti parẹ́ kẹ́ ti padà sínú ìlú. Bí bẹ́ẹ̀ kọ́. N kò sì máa wò kí sèkì kẹta lọ fẹ́ ní àwọn kùfọ̀ la. A ti padà sí ìlú. Ẹ̀mí ò mọ ẹ ti sọ̀rọ̀ yẹn náà lọ. Ọ̀rẹ́ mi ni ọ̀tún. A ti padà. A ti padà. A fẹ́ tóògùn. Ẹ̀mí tí a fún yẹn. Olórí burúkú àwọn ará yìí. Ó bá fi yẹn láti jágbọ́dọ̀ sọ́yìn. Ẹni lórí burúkú yẹn. Kábíyèsí o. Ẹja tí ebi ẹ ti ṣe kó lè bá rí títí rí. Wájú ọpọ́n ifọ̀ gbọ́, ẹ̀yìn ọpọ́n ifọ̀ gbọ́, ọ̀dùnmú lọ́tún, ọlọ́kàrán lósì. Àárín ọpọ́n ìta gbangba òde ọ̀run, wọ́n fire pébi, wọ́n fi bí péré, wọ́n fòlòlò fọ́hùn. Tá a bá fẹ́ mọ lójú àríná, tá a bá fọmọ lẹ́sẹ̀ àárín, wàá bá ìlú ògiri ta. Àwọn awo ìwọ awo èmi nìkan lọ gbèrè ẹ̀gbọ́n tí bá wí ó ní ẹni ọba kan tó gbèrè àpèrè òun ní balógun. Èèyàn mi ọ̀rẹ́ mi ó yí biribiri ó padà yí kàn mí èmi ní kinní àwọn kan lọ́tẹ̀ yìí ẹ gbé kinní ọ̀hún fún mi o alára ṣe tiẹ̀ ó ṣe ajẹ́rò ṣe tiẹ̀ òun náà ṣe ọmọ ọ̀gbọ́n àga náà ti ṣe tiẹ̀ òun náà sì ṣe ẹ wo lásìkò tèmi balógun egbò kébi eku ẹyẹ ó sì kébi ẹyẹ ọmọ ènìyàn ó sì fọ bí ọmọ ènìyàn ẹ lọ fọkàn balẹ̀ àsìkò mi ó tu gbogbo wa lára. Àjànàkú Àjànàkú ọgàre ọgàre ogúnì ogúntẹ̀nẹ̀ ọwọ́ àwọn ológun ogúnì. Balógun tó kò yé mi náà o ṣé èsì iṣẹ́ tí mo rán pé kò ná ṣé ó bá ní. Ọpọlọ gbogbo yín ti jẹ orí yín ti burú dálẹ̀ ẹ ti ṣòfò dànù ẹ̀yin lérò pé mo ti pàjánàkú ẹ̀rẹ́ mi ṣe dé tòrútòrú ẹni kí n lọ kojú ogun tó ẹ̀sìn mọ̀ pé kò sẹ́ni tó kojú àjànàkú tó dé àmọ́ tágbà fi jọ ọmọdé lọ ni mo fi rán gbogbo ẹ̀yin kíní burúkú yìí kọ́rọ̀ náà ṣe rírè. àjànàkú bàbá ní káwí bàbá sì ní káfọ̀ ọkùnrin làkọ̀ ọkùnrin làdá ẹni ó dákùnkùn rẹ̀ mú gan ọkùnrin ni. àjànàkú mo gbàgbá lágbára ní ọ àmọ́ ní tó mú mi rọ̀ tó mú mi sọ pé kí n bọ̀ sọ̀rọ̀ jù pé mo rí i pé o ṣe fẹ̀yìntì o ṣe fi lélẹ̀ fún orí ìlú tí mo ti wá lọ́hùn ògbòdìyàn kan ní ìṣẹ̀lẹ̀ sí wa adífọ́lá sì gbé fàjọlẹ̀ ó sọ pé ó dìgbà tí olóyè bá jọba ọjọ́ méje kí ìlú tó lè rojú kó tó lè tùbà ṣùgbọ́n Lukosi ló wà bẹ́ẹ̀ báyìí òun ló wá rán mi níṣẹ́ dé tòrútòrú tó wọ́n mọ̀ pé ní tí ń bọ̀ wá bá kì í ṣẹran rírọ̀ àmọ́ ẹ̀ńgbà tó lórí ìmáyé fẹ́ bójú rẹ̀ jẹ́ tójú rẹ̀ fẹ́ kó ó jẹ́ kó mọ̀ pọ́kùnrin lélẹ́dù àdémi náà Àjànàkú kò wá sí nǹkan méjì tí mo nílò lọ́wọ́ rẹ̀ ni pé kẹ́tẹ́ tí n bá ti dórí ipò ọba ni mo fẹ́ jẹ́ kó wá jáde lé mi torí mo mọ̀ pé o tó ṣe o kájú rẹ̀ bẹ́ẹ̀ ni torí báwo bá kájú lù yíya níya mo sì mọ̀ pé o kájú ẹ̀.
tó bá jẹ́ nǹkan tó o fẹ́ ni àbùṣebùṣe èmi ó wà ẹbínú bá alábíàmọ wọn ni ó sọmọ sẹ́rùn bínú alábíàmọ bá rọ̀ inú ẹ̀rùn nírọ̀ báwa ayé bá wá ní kí ló kàn wọn àtòkú òkú ó wulẹ̀ rí hòhò wọ́n sani àmọ́ tára ayé bá palẹ̀ òkú mọ́ òkú ó wọṣọ èyí tó wá sọ náà ṣe nǹkan kan èmi àjànàkú ọ̀rọ̀ bìtì wẹ́lu ni mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ńtẹ́ olókùn padà bàbá ta ní wọ́n bẹ́ẹ̀ ló kò sí. ebi akọ kò sí sẹ́nu ìbọ́jọ́ omi tútù tí ń jó ní ibà ìgbà. àjànàkú ọ̀rọ̀ rẹ̀. Tẹ́ ẹ ti wá rí pé pìtìpìtì ajé ti bá gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Lẹ́nu rẹ̀ balógun. Ó yẹ ẹgbẹ́ ń jẹun. Balógun là ń bá. Olúwo ni ló bọ̀. Gbogbo ọ̀fẹ́ rẹ̀. Mo ti dákẹ́. Wọ́n yín ọ̀ ń bọ̀ dànù. Lọ́wọ́ pé mo ń ṣeré ni. Ẹ wò mí wò. Kékulé yóò gbọ́kọ́ lọ sọ fún toko. Káàdà yóò gbọ́kọ́ lọ rọ̀ fún bẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Adélé tèmi rèé o. Ẹgbẹ́ àmọ́sílẹ̀ Àjànàkú o. Ẹgbẹ́ àlejò Àjànàkú o. Ẹsẹ̀ kábíyèsí fún balógun. Má ti ìborí ẹwà gúngbàgede. Ẹni tó pè ọ́ kàkẹ́ ọlọ́run gbàgbọ́ ya kí ló sì ń dúró fún ọ yá ṣubú nílẹ̀ ṣubú bá yà lọ ẹgbẹ́ ní ọ. Èmi ò pa gbogbo yín ẹni. Èmi tẹ̀lé ọ̀nà jẹ náà. Ẹ̀jẹ̀ rèé kọ̀lù ajé rọ̀. Ṣebẹ́ lágbára ẹ̀mí wí ẹ̀sìn mi gbò. Ẹ̀jẹ̀ sí ìlú wa ó bà wá lé. Ó sì gbogbo ọ̀ kí ló dé tẹ̀lé náà mi níṣẹ́ fún iṣẹ́ ọba rẹ̀ kò ṣeé kọ̀. Ogun náà fẹ́ wọ ọjà mọ́ ní mi mú tábà. Àyúnú àyúbọ̀ lọ́wọ́ yẹnu. Mo pé kí àdó ó gbé àdó mi. Lánàá kó gbé wọn mi. Àbẹ̀bí ṣé tó bá ń pa kúkúrú tó ń pa kúkú ṣé bí àwọn ọmọ tèmi ìyálóde ọyá ṣubú lẹ́ẹ̀. Èmi obìnrin méje n ò jagun mọ́ tèmi. Ta ni ó gan? Ẹ jẹ́ wékéwé mẹ́ta sọ́wọ́ ọ̀tún àǹjọ̀nú ni ó ní àbẹ́yàn. Bẹ́ẹ̀ sọ ni mí bó bá gbìyànjú àti jẹ mí bó ṣe lè jẹ wá kàkàkàlẹ̀ ni wọ́n pa ọ́. Pọ́npọ́n bẹ́ẹ̀ ni ọwọ́ agunlé àkọ́bọ̀ gògò bẹ́ẹ̀ ni ògbédèsè. Apá kan aṣọ kan lọ. Àbí wọ́n mọ̀ pé ìjọ́bì ni ó bì ọ́ abẹ́rẹ́ ó sì bẹ̀rẹ̀ wo. Afẹ́fẹ́ o àrá o ìdí o. Táwa ní kí ni ń jẹ́ pẹ̀lú níjà yàrá náà àwọn ọ̀gbẹ́ orílẹ̀ yìí. Bójú ọgbẹ́ ló kú ọgbẹ́ jẹ́. Fọ́bẹ̀rẹ̀ fún ààrẹ wò kó o tó fi gẹ́lò míì. Àyùnú ti dú àlàó lọ́rùn o. Ó sì lè fi wọ̀ ẹ̀jẹ̀ rẹ̀. Sẹ́rí ń gbòòkú sẹ̀ẹ̀ báyìí tẹ́jà tasà tó kì í mú sùn báyìí ní gbogbo ẹ̀tàn ló tó sọ́lẹ̀. Ó ti buyè pẹ̀ lójúde àwọn àgbàlagbà ó sì di dandan kó o dá a padà. Ẹ tún ò ní sanra kó bòrò ẹ̀ mọ́lẹ̀ yóò máa kù díẹ̀ ni. Wọ́n pe oníkun àmọ̀ òun gbọ́n tọwọ́ rẹ̀ dálẹ̀ nígbà tí wọ́n pe oníwàmọ̀gún ayé ní gbé jẹ ayé ní gbé mu nígbà tí ó sùn òun náà tún gbọ́n tọwọ́ rẹ̀ lẹ̀. Ẹ mú wá èmi àyàrá náà mo fẹ́ tíṣe Ẹlẹ́dùmarè. Ìṣe Ẹlẹ́dùmarè.
ẹlẹ́yẹ ìwọ lónìí ó jẹ̀lẹ̀ lónìí. ẹ bá lẹ gbọ́ panu àbò kì bá bẹ wùjọ panu àbàfẹ kì bá bẹ fọ panu àdìbẹ ní adìlẹnu ọ̀rọ̀ hunrun inú ẹlẹ́dẹ̀ ní gbé àṣùbọ́ lè padà ti gẹ̀rẹ́ bẹ́ẹ̀ ṣe wáyé níbi tẹ́ wáyé ibẹ̀ náà lẹ́ wà ẹ̀ ní lọ. bẹ́ẹ̀nu rẹ lọ aṣẹ́ ni kò máa ṣe àgbẹ̀ ni kò máa gbọ̀n àti fọ̀tẹ̀lẹ̀ kò máa gbọ̀n. àti ta níwájú ta ni ìwọ́n jọ mọ̀ pé omi pakítí omi bu ọ̀nà lórí ọ̀nà pakítí ọ̀nà bomi lórí ìpàdé omi àtàná ó pín sí bẹ́ẹ̀ ni ọgbọgba ó ní bá fọ yígìgì sísọta ní omi èyí ti dò yígìgì bẹ́ẹ̀ sì wà lónìí ẹ ti dọ̀ta ó yá. bẹ́ẹ̀nu rẹ lọ bóyá mo ní kọ̀ọ̀rọ̀ jẹ́pẹ́ ni bí mo dáwọ́ ní ugbó ìjòkùn ọ̀rọ̀ ni bí mo dáwọ́ ẹ̀ bọ́ọ̀nà màá tún màá wọ́n mo dáwọ́ èjòlá àdìpá fún ìjà ẹ̀rọ tó lóun ó jagbọ̀ fìtọ́ kẹ́rì ìjàwọ́ tó jagbọ̀ fìtọ́ ọ̀rọ̀ ti tayọ. àṣetí bẹ lẹ́nu ọ̀ká ẹ̀sùn tètè ká bọ̀ lẹ́nu mi èyí tí bẹ lẹ́nu jìmẹ̀rẹ̀ ẹ̀sùn tètè ká bọ̀ lẹ́nu mi èyí tẹ́wé ayé bá wí òun lè gbà ọ̀run gbà ọ̀yà ẹ dúró sí gidi lọ́rùn bí a bá mọ ògiri sí ibẹ̀ làbà ẹ dúró bẹ́ẹ̀. ẹ dìde. ẹ yára dìde jẹrẹ ẹ jókòó. mo fẹ́ dá ilé àmọ́ kí n tó kó iná dọ̀ bàbá láàfin ká lè mọ̀ pé ẹ̀yin ilẹ̀ bọ́lá burúkú tẹ̀ ń dàlú wa láàmú. ọ̀yà tó dìde ẹ dìde ẹ dìde ẹ dìde ẹ dìde ẹ tó jókòó. wọ́n ṣe ń balẹ̀ kù. tánù iná wọ́n mú ìbára bọ̀ jábọ́lá wọ́n gbà mí jẹ́rẹ̀ mọ́ jògbèrè àjọká àjọkọ̀ tán mú mẹ́rẹ̀ níwọ̀ a ti kọ̀ mí àti kọ́kú òní lọ́jọ́ fún rẹ̀ pé bómi ìgbà kálẹ̀ fi bọ̀ bá wò. níwọ̀ bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ bẹ́ẹ̀ kú wọ́n bá ti múra yín lọ dáadáa ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó gbàǹjo tàbí ọ̀rọ̀ ìkú rẹ̀ sọ́rí wọ̀ sọ́ọ̀mọ̀ pé mo ní káwé lé ọmọ ọjọ́ kọ̀ọ̀kan máa dìde. èmi anígbà tálákọ́ anígbà ògùnníkù olóró lẹ́nu tí mo fi gbogbo ara ṣe kìkì oògùn. ó ti kọ̀ mí lọ́nà ọkọ̀ kú ó ti kọ̀ mí lọ́nà ọkọ̀ àrùn òní lọ́jọ́ kú rẹ̀ pé. panu ẹ mọ ìyá jẹ mọ gbọ́. ọ̀tọ̀ níwọ̀ ewé alákọ̀mọ́rọ́ bilẹ̀ lórí obì kò mọ̀ bí asíkòtò nítorí pé tọwọ́ tẹsẹ̀ làwọn ń kó wọnú gbá àtọwọ́ àtẹsẹ̀ rẹ kó mọ́ra. panu ẹ mọ ẹ̀mí tọ́ olúwòdì ọ̀run àyàbí wà gírí orúkọ òdì ọ̀run sẹ́kẹ́sẹ́kẹ́ àbíjà wọn náà òdì bá gbọ́ alágbẹ̀dẹ ọ̀run ọ̀rọ̀ sọ́sọ́ efàjẹ́ ọ̀rẹ́dù ọ̀rọ̀ efútọ́. ẹ̀gbọ́n mi àìlá kí ló dé ẹ máa ń gbó ẹ̀gbọ́n mi kí ló dé ẹ̀gbọ́n mi kí ló ṣe yín ẹ̀gbọ́n mi àìlá ẹ máa ń gbó. ṣé ẹ rí àìláṣọ ọlọ́run pàká ó tó àpérò fún gbogbo ọmọ màrìwò ọ̀rọ̀ tẹ́ ẹ mú wáyé èmi náà ti ń wò yín pé kẹ́ ẹ tiẹ̀ gbẹ́nu lé àmọ́ bí ẹ ti á gbẹ́nu rè mo wá ronú mo ọ̀dọ̀fin mo pinnu mi nígbà mo ronú mo wá ronú kan ọmọbìnrin kan obìnrin tó fi ń ṣépè fóbìnrin ni. ṣé láàrin ìlú wa. ìlú wa ikọ́ lọ́wọ́ o ìlú wa ikọ́ o ìlú wa ikọ́ àmọ́ àwọn obìnrin tá a fi ń ṣépè fóbìnrin àmọ́ àwọn obìnrin tá a sọ̀rọ̀ wọn tá a sì fi ìdá lálẹ́ gàràgà pé obìnrin lè yí àbẹ́ ìgbádùn mi obìnrin tẹ́mi sọ̀rọ̀ rẹ̀ yìí ògùn bẹ lọ́wọ́ rẹ̀ ọ̀lẹ́yẹ lóògùn ni ó lóògùn ọmọọyàn èmèrè tún ni wọ́n jẹ́ nípa tó jẹ́ pé inú igbó kan ní ń gbé à ń pè ní fàyàdìgùn bẹ́ẹ̀ ni ní ìtọ́ sì jẹ́ wípé ó ti jagun lójú mi láì mọye ìgbà ẹ fẹ́ gbọ́rọ̀ mi. onígbọ̀ta àwọn là ń fún un náà yọ ó yẹ ká pa wọ́n rún lẹ́ẹ̀kan ni ẹjẹ́ máa wọlé lójúlé sójúlé ká pa wọ́n rún yẹ́yẹ́ kí wọ́n má ṣẹ́kù kan. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ló sọ torí tí ò bá ṣe páwà là ń fún wọn láyọ̀yọ̀ wọn ò ní máa láǹfààní àti máa yọwọ́ kọ́wọ́ àsìkò jábọ̀.
ṣé bọ́ ọ ṣe dojú tì mí. dojú tì yín ẹ̀wẹ̀wẹ̀ bàbá èmi ò dojú tì yín tí mo rí ẹ̀ rí ẹlẹ́yà lóhùn ń bọ̀ alóbìnrin lóhùn ń bọ̀. kábíyèsí o ẹkùnú. kábíyèsí èmi ni èmi obìnrin bí ọkùnrin. kábíyèsí mo ní kẹ́ ẹ lọ́ọ́ fọkànbalẹ̀ mélòó onígbọ̀ta tí mo ti mú gbogbo ẹ̀ pátápátá nìyálóde ti ṣàlàyé fún mi èmi tí mo ní ìṣó oògùn kàmọ́ tí mo sọ lé ọkọ mi dáwọ́rọ́ ògbólógbò ewúrẹ́ abi tuẹ́tuẹ́ lẹ́nu ògbólógbò àgùntàn abi tuẹ́tuẹ́ lẹ́sẹ̀ lódì fáfárà mọ́ jẹ̀bi àràpàgbò ewúrẹ́ olóhùn ò jẹ̀bi àràpàgbò àgùntàn olóhùn ò jẹ̀bi kábíyèsí tí n bá pọ̀ nígbà ta lónìí ń jẹ̀bi. ọ̀lẹ́ wọn mẹ́rọ̀jà olórí burúkú wọn ti na pápá bora. lọ́wọ́n tí mo ti ní kí n mú síkú. ẹ̀dùn o n tẹ́mi rí ẹ̀yin orí olórí ibú ara yín ẹ fara hàn jọ. orí yín burú ẹ sọ́kọ̀ dànù. agẹ́dàgọ́dọ̀ nígbà lẹ́lẹ́ òbí rà pàtíkẹ́ wọ̀ bájábájọ́ bí apò fúnlẹ̀ kọ́ gẹ̀rẹ́ mìíràn pẹ́rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ mìíràn tọ́nà múdògbò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ìdodo ẹ̀rọ ayé gbẹ tó jùlọ ní ẹ̀fìrà ayé kí tìbú tẹ̀dọ̀ ayé kọ́ gbẹ bá wọn. àrọ́wọ́ àtàwọn ilẹ̀ kan gbá yín lálejò. ayé làgbà àtàràgbà oníwàràgbà alákìkí ọrùn o èdìdì mọ́ra ó gbọ́dọ̀ tó tọ́ ọ̀fọ̀nà níwọ̀nba àdé. mo ní àásùnkùn sí mo fẹ́ kó pamọ́ ni onígbàdàn onídàájọ́ kú rẹ̀ ọjọ́ kú rẹ̀ pẹ́lẹ́ ní mo ní wọ́n jà kì í mẹ́ta kọ́nu ṣé ẹ lè pẹ̀rọ rẹ̀. ìṣe gbogbo tó bá ní ìṣe ní ìṣe. ẹ pẹ̀rọ jà gbogbo tí bá ní wọ́n gbà ẹ̀ sà. ìmọ̀ sàn. ó dá yín lójú. ó dá mi lójú. wọ́n jà. ó dá mi lójú lọ́sẹ̀ lọ. mo ní wọ́n jà. sọ pé ṣébọ̀ ti ní gbogbo tó bá béèrè pé mọ̀ ṣe mo ní mọ̀ ṣe. ẹ máa fọra balẹ̀ díẹ̀díẹ̀ ni ó máa wọlé lára mi díẹ̀díẹ̀ tí máa béèrè owó ẹ̀ sàn. ó kó tẹ ní mọ̀ndé bẹ́ẹ̀ mọ̀ nǹkan. láti òní lọ́mọ lọ. ó dà yín. ẹ̀yàwó ẹ̀fẹ̀ mórí gọ́tà ẹ̀ lè mú kí ló. owó la fi ń ṣe nǹkan gbogbo ilé ayé yìí ẹni tó bá wájú ayé tí ò lówó lọ ayé asán lọ wà ìgbà ni ọmọ fi bomi fúru wọn mu ìwọ tí mo fẹ́ràn ó sì mọ̀ pé mo fẹ́ràn rẹ̀ dúró ná sọ́mọ́ ọ sọ pé ọmọ pé mi àmọ́ ṣẹ́ṣó fún yàn. mo mọ ọmọ mo mọ ọ̀dà nígbà tí mo wá ní ọmọ yìí ó wù mí ọmọ pé mi rí ọ ni mo rí ọtá mo rọ́jọ̀ láàrẹ mo rí tán ni o mo wá pè ọ pé kò sì wù mí kọ́ ọmọ ìdààmú nú ayé o ìgbà mo pé mo fẹ́ ṣẹ́ṣó fún ọ kí ló ṣe ń gbà náà ẹ pé ìwà ẹ̀sájẹ̀ wọ̀ ọ̀dà báyìí òkèlè gbígbé pẹ̀lú ìdẹ̀ra ọ̀sán ju ọ̀tọ̀ mi pẹ̀lú ìnira lọ ẹ máa lè jò òkèlè gbígbé rẹ̀ kí ló wá dọ̀ mí fún kí ló wíwá tó wá lónìí kí ló wá sí. ṣe rí bàbá ẹ̀yìn àgbà náà lè máa sọ pé tó bá tó àtìkọ́ àti ìsìn ẹni tó ń kà. kí ló wá sí lónìí ni mò ń bí ọ. bàbá ẹnu fún mi ti là báyìí èmi náà fẹ́ lówó ni. sọ́wọ́ àgbọ̀ àsìkò tẹ́nu fùrọ̀ rẹ̀ láàlẹ́ ìwọ ni kò pàdé mọ́ torí èsìn torí mi ọ̀rá ayé àti ṣe nǹkan kan mọ́. ẹnu fún mi ti là báyìí ẹ jẹ́ ìṣú. ọba ọjọ́ méje
ọba ọjọ́ méje ẹni tàdé sórí ẹṣin tó ń ṣe pàgọ́ lùkẹ́lùkẹ́ tó bá jóhùn ló lẹ̀ sí ń kọ́ báwo ni yóò ti ṣe. ọba ọjọ́ méje ọba ọjọ́ méje ẹni tàdé sórí ẹṣin tó ń ṣe pàgọ́ lùkẹ́lùkẹ́ tó bá jóhùn ló lẹ̀ sí ń kọ́ báwo ni yóò ti ṣe. olódùn tó bá lè yíwọ́lá akẹ́sídákun táwa lóhùn nínú àjíjẹ mọ́rò. àṣekó sọ́ba tí ó dára ìjòyè yẹ́bẹ̀ o ìjòyè yẹ́bẹ̀ o ìjòyè yẹ́bẹ̀ o. ẹ wo ẹ̀rí ẹni tá a ní ká tójúlé ẹni àwa tọ́jú òkùnkùn òjò ẹni ajá olódùn rẹ̀ yẹ́bà òun ló lè ṣàánú wa nínú àjíjẹ mọ́rò.